àṣìṣì gbéra nílẹ̀ odidi okú ọdún. Okú ìyèdúmọ̀ pọ́dún ayọ̀ ló máa ń bá wọn ṣe lójú èdè arẹwà lóbìnrin. Àgùntàn sọ̀lò ni mo ń pè rí lọ́wọ́. Adágbàjalẹ̀ bí irú ẹṣin. Arẹwà lóbìnrin. Dúdú yẹmí. Arìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́dùn. Ó ti sọdún èyí náà wá ṣe tẹ̀mí ìsìtòwó tọmọ ta tètè kú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. Ọdọọdún ní irú lásán lógúnlógún. Ọmọ bábìnrin Rashida Tọ́lá Bísí o. Àbẹ̀jẹ́ ẹ̀yà sísì. Ọdọọdún nìkan ń so lọ́gbọ̀n. Ọdún àmọ̀mọ̀ ní dẹ́kámọ́sẹ̀ rọ́bòbí lórí àtẹ. Ọmọ bábìnrin Àbẹ̀jẹ́ ṣe tiẹ̀ láàrin ọmọ adarí mo bọ́ dúpẹ́. Agbọ́lẹ́nu bí ọ̀jẹ̀. Alága dúró tó pé gèdè tó yé erékété. Arẹwà lóbìnrin òkú ọdún. Ó kú ìyèdúmọ̀ pọ́dún dùnú ló máa bá wọn ṣe. Ó wádìí kí àwọn bàbá rẹ̀. Ọmọ lọ́yẹ́ mọ̀yìn àjíbọ̀kè. Ó máa sọ yẹ kó o tó sóoru. Ọyẹ́ kì í pàrọ̀ àgbẹ̀tì ẹni àbísọ́yẹ́ lọ́yẹ́ pa. Ọmọ òṣèré wọ̀wọ̀ padà lẹ́sẹ̀ òkè. Ìdí àlùgbọ́ tààrán lọ́jà tó fi gbogbo owó fẹ́ lẹ́mí. Ẹlẹ́mí ń kawọ́. Ọlọ́bì ń sọ. Ọmọ bábìnrin Rashida Tọ́lá Bísí Àbẹ̀jẹ́ mọ̀ gbòkè àwọn bàbá rẹ̀. Bàbá rẹ̀ sọ wípé ẹlẹ́mí mọ̀ sọ̀mọ́. Torí pé ibi owó tí ìwà lówó gbègbà lọ. Ọmọ ènìní tí mú kó orí kó wúwo. Ọwọ́ ìdílé mọ̀mọ́ rẹ̀. Ọmọ bá níwò. Ọmọ lápọ̀ ọmọ tọrọ bẹ̀ tọrọ abẹ́. Ọmọ tó o bá nà bẹ̀ nílé ọmọ abẹ́ wa nílé mọ̀mọ́ rẹ̀ ni. Ọmọ abẹ́ yóò ní tọ́jú oúnjẹ lọ. Ọmọ kú àná kíkan nìkan. Ẹ̀lẹ́ àná àti ìmọ̀dún yùngbàyùngbà. Ọmọ dákọ̀ lójú àgbàrá kíyànrín mọ́gbọ́n sí. Ìbàdàn ni yóò máa yòrò fún ọmọ jẹ̀pín yó. Ọmọ fi kára ń fọ́rí mu. Ìbàdàn májàmájà tí kára wájú lẹ́rú. Ọmọ yadé ni yóò máa yadé ológun. Ìbàdàn lójó, ìlú Àjàyí, ìlú Bíkúnlé, ìlú Ògúnmọ́lá ni yóò lọ́dọ̀ gbókè rírí lójú ogbó bọ́sòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Àgbàlá Ògúnmọ́lá ti tọ́kòkò ó sáré àgbàlá ọba bẹ́ẹ̀ yín jókòó ẹlòmíín lọ. Ó ti sọdún èyí náà. Wá ṣe tẹ̀mí ìsìtòwó tọmọ ta tètè kú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. Ọmọ bábìnrin Rashida Tọ́lá Bísí Àbẹ̀jẹ́ ayé àṣìṣ. Ikú ló bá ń bẹ̀ lóde mo yà fún ọ. Àrùn ní bá ń wá ẹ̀bọ̀ wálé kò ní bẹ́ẹ̀ nílé. Ọjọ́ ibi bá ń padì Ọlọ́run oníjó sí nílé. Lọ́jọ́ ibi bá ń pọ̀nà Ọlọ́run oníjó rìn dé. Adára lẹ́wà obìnrin ni mo ń pè rí lọ́wọ́. Aládùúkẹ́ jàǹtàlẹ̀ mi jẹ́. Apẹ̀sà bí ẹni láàyè. Princess Rashida Tọ́lá Bísí Àbẹ̀jẹ́ o. Aya àti ìyá ṣe ìsàmọ́dún o.